Sunday lẹ́ni tí mo mọ̀ tó jẹ́ ajìjàngbara Yorùbá tí ó fẹ́rẹ̀ jẹ́ tó ń wí fúnjọba pẹlẹ́yàmẹ̀yà tó gẹ́ ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ní ìjẹkújẹ ẹ má jẹ dágúró Ìgbòho ṣeré jẹ Yorùbá ronú ẹ má fi fẹ́ kún pajẹ DSS lẹ́yìn Ìgbòho jẹ́jẹ́ ẹ wọnú gbólọ kẹ lọmọ dàrán fẹ́ kún pajẹ àtijọba Nàìjà ẹ má bọ ọkàn Ìgbòho kì í sọ ọ̀daràn kírímínà ajìjàgbara ṣòun ló ń jàfẹ́tọ̀ ọmọ Yorùbá ẹ mọ̀ wọ́n dáràn ẹ̀rù wọn Ìgbòho ìsàlẹ̀ dùn mọ́ ọmọ Yorùbá ẹ̀rùnú àsìkò ti tó káyẹlé ẹ má jọ bí wá ṣẹ̀rù mọ́ ẹ ti rí lẹ́yìn Ìgbòho kápá ọ̀tá ó má ṣe ká. Ẹran bí ó rẹ̀ máa tọ́ o. Òòṣà Sunday ọkùnrin ogun. Májà sọ́lá yẹn ìmọ̀ ìdíjà ẹ̀bí. Mo ṣàmùmọ̀ kókó ìra ìrẹ́jẹ. Ilé ti pè é o, ẹran bí ó rẹ̀ máa tọ́ o. Òòṣà Sunday ọkùnrin ogun. Májà sọ́lá yẹn ìmọ̀ ìdíjà ẹ̀bí. Ṣùgbọ́n ṣàmùmọ̀ kókó ìra ìrẹ́jẹ. Ayé lọ́jà akọrin tí sámọ̀ ní yìí o ọ̀dọ̀ ọ̀gbọ̀nmọdé ọmọ tí ó gara. mo mà kó nílé mo kálejò mo kí ọkùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo kí ọ̀tọ̀kùlúùlú mo kí ládéládé ilẹ̀ Yorùbá mo kí lóyè lóyè mo kí gbogbo ọmọ Yorùbá ojú ọmọ Yorùbá tó ń wò mí káàkiri ayé mo mà kí gbogbo yín. Ẹ̀yin tẹ́ ń wò mí láti Nàìjíríà ẹ̀yin tẹ́ ń wò mí látòkè òkun gbogbo yín ni mo kí pátápátá o. Ètò yín ètò wa ètò tí ẹ mọ̀ tẹ́lẹ̀ sí gbàgede ìmọ̀ tí a ti di bàbá gbàgede ìmọ̀ TV báyìí kò yà yín lẹ́nu orúkọ tí mo tún pè é bàbá gbàgede ìmọ̀ TV. Ìdí ni pé bàbá gbàgede live tí à ń jẹ́ yẹn àwọn tí wọ́n rán mi níṣẹ́ wọ́n tún pè mí lónìí mọ́jú pé rárá o a ò gba bàbá gbàgede life lọ́wọ́ ẹ o bàbá gbàgede ìmọ̀ ni kó o máa jẹ́ bàbá gbàgede ìmọ̀ TV. Ẹsẹ̀kẹsẹ̀ tí mo jí ó ní mo yí orúkọ yìí padà sí bàbá gbàgede ìmọ̀ TV. Orúkọ tá a máa jẹ́ látòní lọ rèé ní agbára Ọlọ́run bàbá gbàgede ìmọ̀ TV. Torí pé gbàgede ìmọ̀ yẹn wọn ò fẹ́ kó kú òun orúkọ yẹn bókànràn ká máa wá jẹ́ gbàgede ìmọ̀ tá à ń jẹ́ tẹ́lẹ̀ tí wọ́n ti háàkì mọ́ wa lọ́wọ́ nísìnyí a máa jẹ́ bàbá gbàgede ìmọ̀ TV. Tẹ́ bá ti sáàṣì fún bàbá gbàgede kẹ́ ẹ tó kọ bàbá gbàgede tẹ́lẹ̀ wọ́n ó ti gbé wá fún yín bàbá gbàgede ìmọ̀ TV. Ẹ sáàṣì fún ṣánẹ́ẹ̀lì yìí kẹ́ ẹ sì jọ́ìn wa. Ẹ̀yin tí ẹ ò tí ì jọ́ìn wa tẹ́ ẹ sì wà nínú ìkànnì tí à ń pè ní gbàgede ìmọ̀ channel ẹ ṣe darapọ̀ mọ́ wa lónìí torí mo ní announcement kan fún yín pé pẹ̀lú ògo Ọlọ́run tí ó bá fi di ìparí oṣù yìí gbogbo ohun tó ń jẹ́ gbàgede ìmọ̀ ó kúrò lórí YouTube. Màá delete channel yẹn pátápátá kúrò lórí YouTube lágbára Ọlọ́run. By the end of August I will delete anything concerning or pertaining to gbàgede ìmọ̀ channel. I'm going to delete it. Ẹ̀yin tẹ́ bá sì nífẹ̀ẹ́ sí ètò mi tẹ́ sì fẹ́ máa wò ó dáa nísìn kẹ́ tètè join wa. Ẹ̀yin ẹ sáàṣì fún bàbá gbàgede ìmọ̀. Tẹ́ bá ti sáàṣì fún lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀rí ẹ lọ sínú ẹ̀ ẹ kílíkì sórí subscribe ńbẹ̀ kẹ́ sì kílíkì sí orí notification bell. Ẹ̀yin tẹ́ ti wá wà nínú channel mo mà kí yín káàbọ̀ lórí new channel wa tí ó ń jẹ́ bàbá gbàgede ìmọ̀ TV. Orúkọ tá a máa jẹ́ sìn nìyí torí pé bàbá gbàgede life àwọn tó rán mi iṣẹ́ wọn ní rárá o wọn ò gba bàbá gbàgede life lọ́wọ́ mi wọ́n ní bàbá gbàgede ìmọ̀ TV làwọn fẹ́ kí n máa jẹ́. Ta ló rán mi iṣẹ́? Ọlọ́run ẹlẹ́dàá ló pè mí sétò yìí torí pé ojú oorun ojú àlá ni mo ti rí gbàgede ìmọ̀
nígbà tí wọ́n dẹ̀ háàkì ẹ̀ mo mọ̀ pé ó ní tọ́ ló ń fẹ́ fi ṣe torí Ọlọ́run tó rán mi ó mọ̀ mo ń wò wọ́n gbà tí wọ́n háàkì ẹ̀ tó bá jẹ́ pé kò fẹ́ kí wọ́n gbà ni kò ní jẹ́ kí wọ́n react ṣùgbọ́n lójú oorun mọ́jú mo tún lálàá ẹ̀ wípé rárá o a ò fẹ́ bàbá gbàgede life change ẹ̀ sí bàbá gbàgede ìmọ̀ tv fi bàbá gbàgede sí gbàgede ìmọ̀ nìkan ìwọ fi bàbá sí lẹ́yìn nísìnyí lágbára Ọlọ́run látàárọ̀ yìí lọ a ti ń jẹ́ bàbá gbàgede ìmọ̀ tv. Ẹ ṣeun mo dúpẹ́. Announcement kejì tí mo fẹ́ ṣe tí wọ́n wù mí kí n fi wọlé lónìí ni pé arákùnrin kan tí mo ti ń pariwo ẹ̀ tipẹ́ tí ó ń jẹ́ Special Omonze gbogbo fídíò mi so far tí mo ti ń ṣe ló ń gbé sórí Facebook. Mo fẹ́ sọ fún yín wípé ẹ má wulẹ̀ bá mi rìpọ́ọ̀tù ẹ̀ mọ́ mo ti gbé legal action dìde lé lórí. Now I am going to take a legal action on his case. Mo ti rí pé kò rẹ́dì láti gbọ́ràn. Mo fẹ́ dialogue pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀ mo pe tí kò gbé. Mo rìpọ́ọ̀tù ẹ̀ Facebook kọ̀ wọ́n take action lé lórí. Nísìnyí èmi fúnra mi ti wá fẹ́ gbé legal action dìde lé lórí. Kó jẹ́ kájọ tátán. Èmi mọ̀ pé UK ló wà. Èmi sì wà Nàìjíríà. Èmi náà ti kọ́ńtàtì àwọn lọ́ọ̀yà mi. A máa fi copyright gbé. Gbogbo iṣẹ́ mi tó gbé pátápátá ló máa pọ̀ kalẹ̀. Èmi ò sọ pé kó má gbé. Èyí tí mo tún ṣe ìtúgbé Special Omonze gbé o free. O túbọ̀ ń kó bá rẹ̀ sí ni. Ìwọ tún gbé léyìí gbogbo ọ̀nà tí mo mọ̀ ni mo ti gbà. If this man refuse to stop stealing my work màá ṣe fídíò sórí YouTube á gbé lọ sórí Facebook sórí péjì tiẹ̀ ó dá mi lójú pé YouTube Facebook ti monetize ẹ̀ ó fi ń pawó ni ṣùgbọ́n máa sọ fún nǹkan tó gùn jẹ́ léèrè tí wọ́n bá ló gbọ́n bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú ìyá ẹ̀ náà àgbọ́gbọ́n sísin nípadò ìwọ gbọ́gbọ́n kúkú nínú ẹ̀rùn èmi náà gbọ́gbọ́n kúkú nípadò ìwọ máa ṣe tó wùn ẹ́ èmi náà ṣe tó wùn mí fún ẹ by the time tó bá ready láti dá lọ mi ni ready láti dá lọ pẹ̀lú because I make sure pé I take legal action on you and you will pay more than what you bargain for. That is that about that. So lẹ́ẹ̀kan sí mo kí yín káàbọ̀ sórí ètò bàbá gbàgede ìmọ̀ live or bàbá gbàgede ìmọ̀ TV. Mo ní good news fún wa tó pọ̀ lórí Sunday Igboho àti lórí Yorùbá Nation. Mo ní very good news fún wa lórí Sunday Igboho àti lórí Yorùbá Nation. Good news àkọ́kọ́ ni wípé àwọn Yorùbá Elders Forum tó ń jẹ́ YEC rather àwọn ẹni máa kúkú sọ̀rọ̀ tó dùn mọ́ mi gan lórí ọ̀rọ̀ Sunday Igboho àti lórí ìpèníjà fún president Nàìjíríà wípé ìtẹ́ ń ṣe yìí ó máa lẹ́yìn. Eléyìí jẹ́ kí n mọ̀ wípé surely and surely all Yorùbás has woken up. Kódà kò ṣeé fi gbogbo ẹnu sọ ní àwọn olóṣèlú wa náà ti ródodo. Kí ni mo wí? Àwọn olóṣèlú wa àwọn náà ti rí òdodo torí wọ́n ti rí pọ́bẹ ti ń ba àwọn. Ọ̀rọ̀ yẹn sọ pé YC deplores insecurity works towards Igboho's release. Ṣé gbọ́ báyìí? YC deplores insecurity works towards Igboho's release. The Yoruba Council of Elders, YCE, has called on the federal government to address the worsening state of insecurity in the country. The council said it was unfortunate that insecurity under the current administration has taken a worsening dimension, which appears to have defied all solutions. Secretary, Oyo State Chapter, Oyo and Ekiti State Chapter, Ayo Ajibulu, while presenting a communique after a general meeting held in Bodija, Ibadan, Oyo State, yesterday, said the council was concerned and deeply worried over the present situation where citizens would not be able to go about their normal businesses, saying this is completely unacceptable and should not continue. Fídíò tí mò ń ṣe lọ́wọ́ yìí mo pé ìwọ Special Omonze tún gbé eléyìí o. Àdúrà mi ni pé kó o tún gbé. I am taking legal action on you. Bí mo ṣe máa sọ̀rọ̀ yìí láàrin rèé.
torí mọ̀ kó máa edit gbogbo bẹ̀yẹ dànù. Mo fẹ́ kí gbogbo ayé gbọ́ ni pé mo kìlọ̀ fún. Ẹja máa bọ̀rọ̀ wa bọ̀. The council also condemned the menace of armed herdsmen, banditry and kidnappers, urging the federal government to, as a matter of urgency, contain the development with the view of sanitizing the society. The council, which insists that 1999 constitution is a quasi-dictatorial document imposed on Nigerians and one responsible for most of the current charges, urged the federal government to do the needful by accommodating through federalism and a new constitution. Meanwhile, Secretary General of the Council, Dr. Kunle Olajide, had said that the organization is doing everything possible to ensure the freedom of Yoruba self-determination fighter, Mr. Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, who is currently being detained in Republic of Benin. He said Nigerian youth were tired of the situations in the country and that they could no longer tolerate it, hence their reactions. We cannot stop them because the country is wasting the youth. Our advice is that they should moderate their actions because the power of the federal government is too enormous, he said. Ṣé ti gbọ́ báyìí? Àwọn tá à ń retí látijọ́ yìí wípé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ Ìgbòho. Inú mi dùn wípé àwọn náà ti rí òdodo, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá wa dá sí. And with them, àti àánú Ọlọ́run tó tún máa kún, dúdùn lọ́sàn oṣù ń gbẹ̀yìn, èsì ayọ̀ lágbọ̀ lágbára Ọlọ́run ẹlẹ́dàá. Ìwọ Special Monze, mo tún sọ lẹ́ẹ̀kan sí. I urge you to steal this work and post it in Facebook. Kó o túbọ̀ máa ṣe rẹ̀ léṣe sí dáadáa. Because I am going to have started taking a legal action on you. As at àná, lọ́yà mi ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. That channel, I will make sure it is seized from you. If I don't do it, call me bastard. Steal this one too and take it to Facebook. You will see what will happen to you very, very soon. Àti gbogbo ẹnikẹ́ni tó bá tún gbéṣẹ́ mi lórí YouTube. Gbogbo yín pátápátá ni mo fẹ́ discipline sí, mo ti ráyè yín. Anybody tó bá tún ti gbéṣẹ́ mi, tó ti gbé fídíò mi sórí YouTube, anywhere yàtọ̀ fún Bàbá Gbàgede Ìmọ̀ TV. Anywhere tẹ́ bá tún ti wò, ẹ ṣáà jẹ́ kí n gbọ́ ẹ̀yin fans mi. Tó o bá ṣe ń sọ lọ, ní agbára Ọlọ́run, etí wa fẹ́ gbọ́re lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho ní agbára Ọlọ́run. Ìbà Gani Adam, àwọn náà mà dákẹ́. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, mo wo fídíò kan, inú mi dùn gan nígbà tí mo wo fídíò yẹn. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé rí tẹ́lẹ̀, Yorùbá ò kúkú gọ̀. Yorùbá ò gọ̀. In tó dá mi lójú ni pé Yorùbá ò gọ̀. Ṣùgbọ́n kinní kan wà fún Yorùbá. We are peace-loving set of people. Region wa yìí, ó jẹ́ region tí ó nífẹ̀ẹ́ sí ìkónimọ́ra àti ṣe sùúrù. Tí wọn bá tí sun Yorùbá kan ògiri, Yorùbá kì í yíjú padà. Ohun tó ṣe àwọn bàbá yẹn ń gbà yẹn nìyẹn, tá à ń pariwo. Ọ̀dọ́ bá a ṣe ń sọ tó yìí o, àwọn máa lé Yorùbá kan sí wà nílẹ̀ Yorùbá. Bóyá tí wọ́n believe wípé ẹ̀sìn Islam tájọ́ ń ṣe tàbí Christianity tàwọn ó fàyè gba kò fàyè gba pé káwọn jàfẹ́tọ̀ àwọn. Tó jẹ́ pé wọ́n sì ń fi olóyè Ìgbòho ṣẹlẹ́yà, tí wọ́n ń fi ayé ara wọn ṣẹlẹ́yà tó ń rò pé àwọn fún olóyè Ìgbòho ṣẹlẹ́yà. Àbígbà tó di àáfàá máa dìde lórí program tó ṣe nationally tó ṣe sórí social media everybody gbé. Tínú ẹ̀ ń dùn wípé wọ́n pa èèyàn ẹ̀dá ẹgbẹ́ ẹ lọ́nà àìtọ́. Tí wọ́n sọ pé wọ́n fi ọmọ rí odó, wọ́n fi fọ́ àdògán lórí, wọ́n yìnbọn fún ní 28 times, ìbọn yẹn ò ràn, wọ́n wá fàdògán, wọ́n wá fi ọmọ rí odó fọ́ àdògán lórí. Ìyá pọ́ọ̀tù àbí báwo ló ṣe pé ó ló wá sá lọ, olóyè Ìgbòho sá lọ, ó láàfọ́ olórí ibú kan náà, ó ń ṣàdúrà fún wọn, wọ́n fìbọn fọ́wèrè lórí mórí ìrun tó wà lẹ́nu ẹ̀ àfáà. Lẹ́nu ẹ̀ àfáà.
gbogbo ẹ̀dá tínú ẹ̀ bá ti ń dùn wípé wọ́n pa ọmọ ẹgbẹ́ òun unjustly ní agbára ọlọ́run tó ṣẹlẹ̀ sẹ́ni tó ń ṣe tó ń pa yẹn ń bọ̀ wá ṣẹlẹ̀ sóhun náà láìpẹ́. èmi ò ní bá wọn bú ẹ o àfà, àmọ́ n tó bá dìsáàfọ̀ ọlọ́run á fún ẹ lésì ẹ̀. tó bá jẹ́ pé dáadáa ló ṣe nípa ìwà sórí social media láti wá máa fi pàápàá jùlọ mùsùlùmí ẹgbẹ́ ẹ tó wà láàrin wọn tó fi ṣẹlẹ́yà pé wọ́n pa lọ́nà àìtọ́, torí lọ́nà àìtọ́ ni wọ́n pa àwọn ènìyàn, tínú ẹ wá ń dùn gbogbo ètò sọ síwájú àbí sẹ́yìn mi sọ sí. ibì kan tó o ti ṣìṣọ lójú tèmi tó dẹ̀ ti ṣe ọlọ́run, tá a bá ń gbèjà ń gbà mí ká má gbèjà ọlọ́run, ẹ̀fọ́ ọlọ́run lẹ̀ jẹ́ kọ́ ọlọ́run dájọ́. ẹ̀tọ́ yín kọ́ ni láti pe ẹnìkan kèfèrí, kódà Islam kọ̀ fún wa láti pe ẹnìkan ní kèfèrí láì ṣe pé ó ti kú sínú ipò káfíìr àbó ti kú sípò kúfùr. Islam kọ̀ kó o pe ẹnìkan ní kèfèrí, otherwise ìwọ náà padà di kèfèrí yẹn kó tó kú. You cannot say ẹ tó bá wọn lọ́run ló lè pè ránṣẹ́ tí wàfà yẹn wá jáde tó wá ń sọ kábàkàbà tó bá ẹ lẹ́nu. ẹ̀yin rò pé ẹ̀yin gbèjà ọlọ́run, tó bá dá àlùkìyámọ̀ tọ́lọ́run bá bi ẹ́ léèrè nǹkan kí ló fẹ́ sọ? tó bá di àlùkìyámọ̀ tọ́lọ́run bá bi ẹ́ pé ohun tó sọ yìí òun ò ránṣẹ́ nítorí òun bínú sí òun fi ẹ́ síná, kí ló fẹ́ sọ? wọ́n pa ẹ̀dá ẹgbẹ́ ẹ lọ́nà àìtọ́, inú ẹ̀dẹ̀ ń dùn, ó wá jáde sórí social media wá fi wọ́n ṣẹlẹ́yà, wá ń rẹ́rìn, ó wá tún sọ̀rọ̀, ó tún ṣe yẹ̀yẹ́. ìyá pọ́ọ̀tù ti sá lọ, ó gbẹ̀nà ìkùlé sá lọ, wọ́n wá pàdògàn, wọ́n tún pọ̀ ọmọ orogun lẹ́nu ẹ̀. àfà èyí tó tọrọ adé fún ẹ o, èyí tó tọrọ adé fún ẹ, ó dẹ̀ lè pè mí náà kèfèrí o. tó dá mi lójú ni pé wọ́n kọ́ ló dá mi, ọlọ́run ló dá mi. ọlọ́run dẹ̀ mọ̀ báwo mo ṣe ń sòun ní kọ̀rọ̀, fèmi àtọlọ́run mi lẹ̀. ó lè jáde kó pè mí náà kèfèrí, òkúkú mo orúkọ mi, gbogbo ayé ló mọ orúkọ yá, ṣe fídíò kó pè mí náà kèfèrí lórí tí mò ń sọ yìí. ẹ̀yin ọmọ àlè Yorùbá játijàti, ṣé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa yẹn tẹ́yín lọ́rùn ni? ṣé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yẹn tẹ́yín lọ́rùn? wọ́n gbowó lọ́wọ́ ẹlòmíì, wọ́n á rèpò obìnrin mi, ṣé inú gbogbo nǹkan ṣe yẹn ṣó wà ní Islam tínú ẹ wá ń dùn? tí wọ́n wá ń ṣe fídíò tó ń sọ kábàkàbà tó bá ẹ lẹ́nu, àáfàá tó tọrọ ọlọ́run á fún ẹ, èsì tó yẹ ọlọ́run á fún ẹ. mi kì í ṣépè fún yàn lórí program mi, torí Islam tèmi kọ́ èmi pé kí n má fẹnu mi ṣépè. àmọ́ gbogbo ohun tó tọrọ yẹn o á dé fún ẹ o. gbogbo tó ṣẹlẹ̀ sáwọn ẹni yẹn tó ń fi wọn ṣẹlẹ́yà ní agbára ọlọ́run, replica ẹ̀ ọlọ́run máa replicate ẹ̀ fún ẹ. it's a reciprocative gesture ni, ó ń padà bọ̀, tó bá lọ sókè ń padà bọ̀ ńlẹ̀. ohun tó kan sí kírámbọ̀ wá kàn yàbọ̀ ẹ̀, fọkànbalẹ̀. ihun tó tọrọ ni ọlọ́run á dẹ̀ fún ẹ lésì ẹ̀. ànábì sallallahu alaihi wasallam kèfèrí máa kú báyìí, ànábì àdúdì àtúmọ̀ sunkún lé wọn lórí pé wọn ò gba Islam tó fi kú. inú tiẹ̀ wá ń dùn wípé wọ́n pa èèyàn ẹgbẹ́ ẹ, kódà mùsùlùmí ẹgbẹ́ ẹ tó wà ń bẹ tó fi ṣẹlẹ́yà. àfà ihun tó tọrọ ọlọ́run á dé fún ẹ. ọmọ àlè Yorùbá kan wà bẹ́ẹ̀, àwọn tó jẹ́ pé Fúlàní ló fún àwọn lóyún tí wọn ò sòdodo, ó wà bẹ́ẹ̀. àwọn kan dẹ̀ believe pé ẹ̀sìn làwọn ń ṣe, ẹ̀sìn ló ní káwọn kẹ́ ẹ máa wò, ẹ̀sìn ló ní kẹ́ ẹ máa support àwọn tó ń dú àwọn èèyàn tí wọ́n tún dárúkọ ọlọ́run sí. ẹ̀yin rí àwọn ènìyàn bíi Muslim, are they Muslims? ṣé tí Islam kọ́ wọn náà ṣe yẹn? kàn jiyàn gbé, kàn gbowó lọ́wọ́ ẹ tí ó bá lówó kàn pàdánù at will, ẹ láìkí ẹ bẹ́ẹ̀. ó ń bọ̀ wá, gbogbo ẹni bá nífẹ̀ẹ́ sí táwọn Fúlàní yẹn ṣe, lágbára ọlọ́run máa pín kan fámìlì ẹ̀ kọ̀ọ̀kan. gbogbo ẹ tó bá nífẹ̀ẹ́ sí táwọn Fúlàní agbénipa ń ṣe, pẹ̀lú ògo ọlọ́run ó ń bọ̀ wá kan òun náà. mi ò kí ẹ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ́pọ́ọ̀tì wọn, ẹ lè jáde kẹ́ ní mo ti di kèfèrí lórí tí mò ń sọ yìí, ẹ fèmí àtọlọ́run mi lẹ̀. wọ́n á jáwé ọ̀gbọ́n wọ́n á yìn wọ́n bọ bó ṣe wù wọ́n, wọ́n á yìn wọ́n pa, wọ́n á ṣàmì lọ́rùn, wọ́n á ṣàmì lẹ́sẹ̀. wọ́n ti sọ ẹlòmíì da aláìníyà aláìní bàbá, wọ́n ti sọ ọkọ da aláìníyàwó mọ́, wọ́n ti sọ ìyàwó da aláìlọ́kọ, wọ́n sọ àwọn ọmọ da aláìlóbìí mọ́. ọkọ àti ìyàwó sùn ta wọ́n yìnbọn pa wọ́n, ẹ̀ dẹ̀ ń sọ́pọ̀tì àwọn yẹn torí pé ẹ̀ ń fojú Muslim wò wọ́n. gbogbo ẹ̀yin tẹ́ bá sọ́pọ̀tì ivu ní agbára ọlọ́ ivu yẹn máa padà ṣẹlẹ̀ sí yín. àwọn ọmọ àlè Yorùbá kan wà bẹ́ẹ̀, bẹ̀tì lára ọmọ àlè ọmọ kan wà bẹ́ẹ̀. irú ẹ̀ ní Gani Adams sọ yìí,
wọ́n jẹ́ kó yé wọ́n ṣe program kan ni ìmọ̀ program náà o ẹnìkan ló send fídíò yẹn sí mo dẹ̀ ṣe rí inú mi dùn pé yes ní tí mo fẹ́ gbọ́ lẹ́nu ọkùnrin mo padà gbọ́ kó bẹ̀rù mọ́ lóòótọ́ òun náà ń fọgbọ́n orí ṣe torí pọ́n ó ti rí fìrìfìrì ṣé mọ̀ pé wọ́n níjà ẹni ìjà ọba ló ń pèrè ẹ̀ lọ́kùnrin òyìnbó dẹ̀ sọ pé once beaten twice shy kódà 10 times shy pàápàá òun ló ṣe Ìbà Gani Adams wọ́n ti fi dán hàn oríṣiríṣi náà ti fojú ẹ̀ rí pàápàá jùlọ nígbà June 12 àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ tóun náà ti ṣe rí ló ṣe wálé pápátá bet pẹ̀lú ẹ̀ náà it doesn't stop wọ́n ṣe fídíò kan sì mo fẹ́ ká wò ó wọ́n sọ ọ̀rọ̀ extensively pé ilẹ̀ ìlérí yẹn làwọn fẹ́ o Yorùbá nation làwọn sì dúró lé lórí kódà tó sọ fáwọn ọlọ́pàá pé ó yá ẹ máa kọ́lẹ̀ ẹ̀yin security ẹ máa kóòtì mi o mò ń bọ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ìbà Gani Adams sọ lórí Yorùbá nation Ìgbòho àtàwọn nǹkan mi mò ń padà bọ̀. Mo mọ Yorùbá dáadáa wọ́n lè ti fojú mi rí dáadáa kò sẹ́ni tó wà torí ẹ̀ òní ní o òun ló fi jẹ́ kí n máa fi ọgbọ́n ṣe é mo bá wọn kan ṣe mítìnì nílé mi ní àná àbí méje ni wọ́n yẹ wá o ilẹ̀ lẹ́yìn agbọ́dọ̀ níbẹ̀ o ẹ̀yà tó fi wọ́n gbọ́ o ilẹ̀ lẹ́yìn yẹn dandan ni o ilẹ̀ lẹ́yìn yẹn dandan ni o liberation of Yoruba people is task that must be done. Jẹ́ni tọ́lọ̀ rẹ̀ jù láyé ẹni tí Ọlọ́run wá ń bínú sí ni ẹni tí wọ́n fi ìyà jẹ tí ó sọ̀rọ̀ síta pé ìyà yìí tó wà lè sọ pé ìyà yìí ti tó Ọlọ́run ò ní pè é níjà. Àdá níbọn àmì alága àdèmí alágbára ṣùgbọ́n ohun táyà ní síta fún Elédùmarè àtàwọn bàbá tó wà ní ẹ̀mí ni pé ìyà yìí tó. Àtìkọ́kọ́ sọ pé ó lè rẹ́jà dùn ẹ jẹ́ ká restructure Nàìjíríà kí a padà sí bí a ṣe gba independent region bá a ṣe gba independent wọ́n ká jọ sáyìn tàbí ní Nàìjíríà yẹn Nàìjíríà ò sí tẹ́lẹ̀ amalgamation 1914 Southern Protectorate Northern Protectorate mọ́ màá kì í dọ́gbọ́n lò àgbẹ̀gbà sẹ́yìn gọ́ọ̀mẹ̀ ní 1957 ìgbà tó wá gba joint independence 1960 joint independence àwọn àgbà yìí nǹkan tá a jọ sáyẹ̀nsì ní dọ́kúmẹ̀ntì àbíjọ jẹ́ Nàìjíríà ní pé we will be running Nigerian government on the basis of federating units federating unit pé every region a máa develop at their own pace àwọn ológun wá dé wọ́n wá da gbogbo ẹ̀ ológun ló dàrú ìjọba ológun ti lọ agbára padà sí ìjọba alágbádá ó yẹ ẹja àjókòó ibi tí a ti bẹ̀rẹ̀ ẹja àga padà àwọn nọ́ọ̀sì ní wọn nìkan lè lọ́wọ́ wọ́n ní wọn nígbà wọ́n ní àwọn onígbà láyé àpàdà síbẹ̀ nígbà tá a jẹ wà ń bẹ̀ ní region yẹn àwọn nǹkan tí bàbá wọn lọ́wọ́ ṣe láàrin bí ọdún mẹ́jọ tí bàbá wọn lọ́wọ́ ṣe premier of Western Region. Ibò nígbà tí akíntọ́ bá gba ìjọba tán amọ̀kú tó fẹ́ ṣe láàrin ọdún márùn-ún. Ọ̀rọ̀ ni Professor sọ fún ìjẹ̀bọ́ ìsìrì yẹn rí. Pé àwọn lọ́wọ́ òní lọ́yà àwọn ọ̀wọ̀. There was a lion dispute àwọn lọ́wọ́ wà ní lọ́yà ọ̀wọ̀ nígbà tó wí kéèsì against Àkúrẹ́ wá náà ò ṣe èjì mọ́. But àwọn went to them and convert them back through free education. Kò sọ pé torí pé wọ́n ṣe jẹun wọ́n dìbò fún pé ẹ má jẹ́ ká Àkúrẹ́ fi bẹ̀rẹ̀ kọ́ má benefit lórí free education. Àwọn òṣèlú ìsìn local government tó má ti dìbò fún wọn kọ́ máa ń ṣọ for 4 years wọ́n máa ti wà lórí oyè wọ́n jẹ́ kí development ibẹ̀. Ọba ìlú yẹn ló kọ́ lọ canvas pé free education àti fẹ́ ṣe ó ọba dẹ̀ ló bí ogójì ọmọ ó ní £1 péré owó orí nǹkan lè máa sọ
gbogbo àwọn ọmọ yín lè máa lọ sí ẹ̀kọ́ ẹ̀fẹ̀ tó ń pè ní leadership nìyẹn. Leadership tó yẹ pé inú ẹ̀ mọ́ ó máa ń tàbí ọ̀rọ̀ àná. Gbogbo láti fẹ́ yíwọ àwọn náà mọ́. Àwọn ìṣe àwọn ẹni ṣọ́ọ̀tì wọ fún mi ní ẹni wọ fún mi ní ọdún parọ́ pé ṣáàtì ọdún mẹ́rin bẹ́ẹ̀ pé o. Ó bá kúrò wá sí lórí 3 years ó bá dá ìwà àdọ́gbọ́ súnmọ́ wọn báwo láti ẹ̀ ṣe tọ́gbẹ́ ẹ̀ lọ́wọ́ àkọ́ wọn. Wọ́n lè ti wá sọ àwọn ẹ̀lẹ́tọ́rẹ̀tì wa wọ́n ti sọ wọ́n di adìyẹ wọ́n ti wá dàgbà ló lẹ̀ fún wọn àti gba second term lọ́wọ́. Wọ́n bá gba second term lọ́wọ́ tó wọ́n bá ti ń lọ wọ́n wò pé gbogbo wọn ta ti kó jẹ yìí lẹ̀ ta ti bàjẹ́ ìdáná wọn bá cover tracks wa. Let's look for the people that cover our tracks tàbí wọn máa lọ́mọ́ ṣèjọba yẹn lọ bí a lè ṣe 16 years in power. Wọ́n á fi wọ́gbọ́n láti install surrogate for àbí puppet for. Nǹkan tá a fẹ́ tẹ́ẹ̀ bá ti fẹ́ region torí ọ̀nà méjì nísìn. Ẹ jẹ́ káwọn bá canvas fún self-determination. Káwọn gómìnà wa wọ́n ti gbé report kan wọ́n ti gbé proposal kan lọ sí National Assembly pé regional autonomy. We shall agree with that. Èyí jẹ́ èyí ò jẹ́ la wà báyìí. Káwọn àbá canvas fún self-determination lọ. Káwọn gbọ́dọ̀ wà máa fight fún region lọ. Ètò wa bọ̀ sínú méjèèjì. Ìwọ́n ti ní ká bá sọ̀rọ̀ self-determination yẹn ẹ̀ fún wa ní region. Ẹ bá fún wa ní region. Wẹ́ẹ́ aṣọ́mọ̀ká wà Nàìjíríà àmọ̀ká máa ní self-government. We have a certain autonomy. We have our way to develop at our own pace. It's a free education, qualitative education. Ẹni tọwọ́ pẹ̀lú máfì, ẹni tọwọ́ pẹ̀lú máfì. Gbogbo ọ̀pọ̀ ṣe ń sìn gbogbo máfì bá ní àtàbíjà ló ti kọ̀ǹtró ẹ̀. Gbogbo pọ́lísì tó dẹ̀ fọ́wọ́ federal university wà ní state university wà tó máa mú ìkọ̀ backward ní lórí education ní deliberate ní. So báwo gbọ́dọ̀ wá ṣe ń jà fún regionalism àwa máa jà fún self-determination àwọn òde nílò wọn àlẹ́ nígbà rú. We will fight intellectual struggle and diplomacy to achieve what we want. We will use diplomacy and intellectual way to achieve what we want. Ìgbọ́dọ̀ wá sọ pé tó o bá sọ̀rọ̀ self-determination ìní kan ló ń jẹ bẹ́ẹ̀ Nàìjíríà wà á signatory ní Insecurity. Article 1 of the law of the United Nations agree wípé èèyàn mẹ́wàá ó lè kóra wọn jọ láti béèrè fún self-determination. In AU charter ó ti agree wípé within 10,000 people wọ́n lè kóra wọn jọ láti béèrè fún new nation. 10,000 péré ni o. Even United Nations recognize it. Obviously. So kí wá lẹ wá fẹ́ sọ ẹ̀wọ̀n lọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Igbo báyìí sí. Ẹ̀yàn lè fi ta tipátipá mú ẹṣin lódò ó lè fi tipátipá ní kó mú ní o. Àbíta ló bí ábà ló ń pàṣẹ nílẹ̀ Igbo báyìí. Àbẹ́ ìjọ ló ṣẹlẹ̀ níjọ Monday. Kò lè sí pẹ̀lú. Kò sí Kánú lé wọ́n ti mú Kánú so. Wọ́n lè sọ pé stay at home. Gbogbo olùkọ́ state wọ́n rà nílé paralyze. Kò sí propaganda táwọn gómìnà yẹn ò rò kò wá kó. Dẹ́mọ̀ ló wà. Kò rọ́wọ́ mi ò nínú mi. Ẹ̀yin ọmọ olùkọ́ ẹ jí o. Tí aṣọ o. Ẹ̀yin ọmọ olùkọ́ ẹ bá sùn o. Tí ẹ̀yin ò bá rẹ́dì láti parẹ́ lóko ẹrú kò ní bọ́ lóko ẹrú gbogbo àwọn ọlọ́pàá wa yìí kan ọ̀ṣẹ́ dáadáa fún wọn. Tẹ́ bá ní ọlọ́pàá wa tó bá rìtáyà ní CP
ó yẹ kó jẹ́ DIG tó bá jẹ́ Hausa ni á jẹ́ DIG. Tẹ́lá ní director of SSS wa tó bá retire láti director of state ó yẹ kó jẹ́ state of DIG wọ́n máa define wọn ni. Bẹ́ẹ̀ ni ṣe ní o, Nigeria was not made because of Yoruba people, it's made for Fulani people. It's made for Fulani. Nigeria was designed for Fulani, not we as a Yoruba people. Torí ilé tí a kọ́ ilé Cocoa House akọ́ nígbà Western region ṣé Akíntọ́lá led government parí 1965 was 25-story building. Láti 1965 kò tí ì sí gọ́ọ̀nà kankan tó kọ́ 25-story building fún state yẹn òní pàtàkì wà bẹ́ẹ̀ o. Láti 1965 kò sí gọ́ọ̀nà kan pé state house rèé or project state rèé kò tí ì sí gọ́ọ̀nà kankan o. University ìdarí tó wà lẹ́ẹ̀fẹ̀ yẹn phase 3 ló ń lọ phase 1 nìkan làwọn Fúlàní jẹ́ kó ṣe é ṣe. Bí bàbá wọn náà ṣe plan university yẹn èmi ní airport fún àwọn university yẹn tó bá tó fẹ́ ṣe research lágbàáyé wọn máa láti university ilẹ̀ ẹ̀ṣọ́ wa mẹ́sìn ọdítà ọdígẹ́ta. The prototype and master plan of University of Ife is 3 stages. Stage one bàbá wọn náà fi lóyè ṣe wọ́n tó ju bàbá yẹn sẹ́wọ̀n. Àwọn arúgbó wọn ní àwọn ọkọ̀ tó béèrè you have the right. Nǹkan máa ń dùn wá jura lọ. Ẹlòmíì wà ìyá mọ́ rárá. Ẹlòmíì tó dẹ̀ wọ̀ pé orí mu kọ̀yà ajàfẹ́ tọ́ ẹ̀. Ibùdó ọmọ tá a bá bínú lé. Tí ẹ bá ń yàn kan jẹ tí ò bá complain kò ní rẹ̀ tó ẹ̀gbà lọ́wọ́ bàbá ẹ̀. Nígbà tó bá ní complain bàbá á pè yẹ́ ẹ̀gbẹ́ wa o. Adémọ́lá ìlú jẹ́ bá kọ̀ sí sọ̀rọ̀ yìí. Lóòótọ́ ọkọ̀ tó ń bèrè yẹ ẹ̀tọ́ ẹ̀ ní o. But President Nigeria should be parents of the country. Our president did not act like a parent of the country. A parent of the country, if a section of the country is agitating for one thing or the other, your right is to call them for dialogue and reach a compromise with them. You don't use the coercive and security agencies of government to suppress the will of the people. Èèyàn mélòó lẹ́fẹ́ pa? Èèyàn mélòó lẹ́fẹ́ kú sátìmọ́lé? Èèyàn mélòó lẹ́fẹ́ kú lábẹ́rẹ́? Èèyàn mélòó lẹ́fẹ́ fíìtì kú? Èèyàn mélòó lẹ́fẹ́ fi state cleaning pa? State cleaning pa? Bàjẹ́ pọ̀ ń sìn. Gọ́ọ̀mẹ̀ntì Ọ̀ṣun ó ṣe ọ̀nà yẹn débì kan. Láti gbọ̀ngàn, ààrẹ ìfẹ́ ẹ̀ lọ túlẹ̀ yẹn ó ṣe débì kan ó ti fọ́ ti gbọ̀ngàn. Olùkúlẹ̀ ni wọ́n wè padà. Gbogbo lẹ́kṣọ̀ láàrin látòrí bíjì yẹn débẹ̀ yẹn ọmọ pàmò mọ́mú. Kí ló fà á ní pé tẹ́fà lọ́bìnrin lọ́wọ́ gọ́ọ̀nà ní kò sówó. Báwo lówó ṣe fẹ́ wà? Nígbà tí wọ́n àláwò àwọn gọ́ọ̀nà gbogbo solid minerals tó wà ní Ọ̀ṣun, wọn ò jẹ́ kọ́ extract ẹ̀ wọn ò jẹ́ kọ́ mú kọ́ wá. Wọ́n kà fúnra wọn. Gbogbo ọmọdé ẹ kí stéètì ṣe ẹ̀dì ọwọ́ wọn mú. Ẹ wá sọ níbi gọ́ọ̀mọ̀ ìjẹni tó gba bára. Gbà mí wọ́n fún gọ́ọ̀mọ̀ mi 1.5 billion. Owó tó máa ń sọ sálárì òṣìṣẹ́ ti wọ́n bí 1 billion. Kí ló fẹ́ bí 500 million ṣe? Government running is very very expensive. Òun náà gba ẹyọ owó security bó tẹ̀lé o. Allow governors to develop mechanized farming because budget wa wá tí wá lọ da owó sí Federal Ministry of Agriculture. Àwọn yàrá divert owó yẹn lọ sí 89 to 92% to the north. Lẹ́kọ̀ọ́ tẹ́lá lọ́wọ́ 1 to 10 NNPC láti ní mẹ́sàn-án náà àbí mẹ́jọ.
Yorùbá ò jẹ́ custom head of custom mi. Láti lọ́ta ti wà ní Nàìjíríà, Yorùbá ò jẹ́ head of immigration mi. Chief Justice Adétòkun Adémọ́lá nìkan lórí jẹ lẹ́yìn ìgbà ìwọ̀n aláwọ̀ ìdí Yorùbá jẹ mọ́. Ọmọ Nàìjíríà lẹ́ta kan tí Òṣìbàjò yìí sọ wọ́n make sure wọ́n wá ẹ̀sìn sí lẹ́sẹ̀ olóṣù mẹ́fà bẹ́ẹ̀ wọ́n ti gbèsè òwe. Ẹ wá ní àwọn tó ń sọ̀rọ̀ self-determination wọn nǹkan tó ń sọ. Ẹ jẹ́ káwọn máa béèrè self-determination. Ẹ̀yin gómìnà wa ẹ máa béèrè group federalism. Ó sọ fún àwọn tó ń kú ẹ má bú àwọn gómìnà. Ẹ má yẹ ká wọ́ta kọ́ta. Ṣé o pé wọ́n ń jẹun lọ́wọ́ wọ́n gbọ́dọ̀ fọgbọ́n ṣe é? Àwa ara rẹ̀ dìbà láti bá wọn jẹun. Máa ń bá ọ̀run òun àwa ń jẹ. Olùwọ́ ló bo. Bí wọ́n bẹ̀rẹ̀ ní tí ò yẹn, statism ní tẹ̀ wọ́n mú wá. Tẹ̀ bá ti lọ gba statism wọlé, apilẹ̀ Yorùbá yànnà. Pé kí every state náà tọ́ lómi ẹ̀, wọ́n máa fi pé yànnà. Wọ́n ò ní jẹ́ kí Èkó bá Ọ̀yọ́ ṣe. Wọ́n ò ní jẹ́ kí Ọ̀yọ́ bá Ògùn ṣe. Wọ́n ò ní jẹ́ kí Ọ̀ṣun bá Oǹdó ṣe. Wọ́n ò ní jẹ́ kí Oǹdó bá Èkìtì ṣe. Wọ́n máa pín wa yànnà. Wọ́n máa wá lu agbára presidency. Gómìnà tó bá wọ̀ tó bá bọ̀ lè wọ́n máa lò against wa. Ṣùgbọ́n tó bá ìfọ̀ ní region láti gba independent láti lè wà ní Nàìjíríà o. Ṣùgbọ́n tó ẹ̀fà fún wa ní region ẹja padà bí a ṣe wà ká tó gba independent ká lè orílẹ̀-èdè wa. When you are talking of self-determination, there is internal self-determination and external self-determination. Internal self-determination only self-government on region. External only total having a new sovereignty as a country. Kẹ̀kẹ́ ká là á, àbí fi option méjì lẹ̀ fún bóyá ìjọba ni o, àbáwọn olùdákì ni o, àbáwọn Fúlàní ni o. Lórí àwọn tó ṣèjọba ẹgbẹ́ òkú di mẹ́fà lọ. Àwọn tó ṣèjọba Nàìjíríà ò di mẹ́fà lọ. Ibò president ìjọba ìwé ẹ̀kọ́ tó sáyìn lọ tí o mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀tẹ̀ tó bá bọ̀ yọ̀ ń pa tó bọ̀ yọ̀ fi sẹ́wọ̀n ọjọ́ kan lòlú àpò lórí oyè. Lọ́wọ́ bá rò pé o ní executive power láti pààyàn láti sọ̀rọ̀ sẹ́wọ̀n ọjọ́ kan lòlú àpò lórí oyè. Kì í wá ṣe wọ́n nìkan tó máa dín pẹ̀lú ìwọ̀njíwọ̀n ẹni. Àbáwọ̀ tó ò ní sí láyé mọ́ ìtàn ò ní fọ̀ bí ìwé láyé. Ìtàn onígbà kíwẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ OPC, inú mi dùn bí guest lecturer, ó sọ̀rọ̀ bí professor, ó sọ̀rọ̀ bí prophet, sorry. He was talking like a prophet. Nígbà tí wọ́n yẹn sọ̀rọ̀ ẹ̀ máa yà àbọ̀mọ̀ ọ̀pọ̀ tó ní wá ti rí ni. Nínú lecture rẹ̀, ó ní tó bá ní vision, ó ní àwọn ìyá tó criticize ẹ in the process. Àbí tó yẹ ní ọba gbàgbọ́lẹ̀ máa pa ẹni àbí kọ́rọ̀ lẹ́wọ̀n bọ́ sọ́dí tàkùtà. Few people ló máa kọ́ believe in good vision. Few people ló máa kọ́ believe in good ideology. But tó bá jẹ́ long runner, tó bá wà determined, bó pẹ́ tó yá, àwọn náà wá sọ èdè genius bí professor bí associate professor ní sọ́yìn. Tó o bá seeking out, tó o bá compromise, kí ló wá fi rà mí? Díì tí wọ́n lọ yẹn láti ṣe ẹ̀mọ́ tí wọ́n láti 2015 ní òdìsọ̀rọ̀. Kí ló fẹ́ fẹ́ra ní? Kí ló fẹ́ fẹ́ fún mi? Kí ló fẹ́ fẹ́ra ní? Orí mi ò ní gbà fún mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gbọ́gbọ́ o. Kì í sọ̀rọ̀ afẹ́jà afẹ́fẹ́ nìkan jà ọgbọ́n la wá fi jà àsìkò tẹ̀ ń bọ̀ àwọn Yorùbá gidi adé o àsọtẹ́lẹ̀ ni o àwọn Yorùbá gidi ń bọ̀ àgbàgbà Yorùbá gidi máa ń ọmọ àjọ ìṣọ́gun láìpẹ́. àsọtẹ́lẹ̀ ni wọ́n ń ṣe àgbàgbà Yorùbá nìkan àwọn ọba ẹlọ́kọ́lẹ̀ o àwọn ọba tó máa dìde o wọn àti wọn tó gẹ́
yìí máa bọ́ lóko ẹrú kò lè fẹ́ mọ́ ọmọ àdìdé o ẹlọ́kọ́lẹ́ o àwọn àgbààgbà kan tẹ́ ẹ̀mọ̀ pé wọ́n lè sọ pé ká pín ọmọ àdìdé o ṣùgbọ́n ìgbọ́n ló bẹ̀rẹ̀ káwọn ọ̀gá tó jọ ìyẹn ṣùgbọ́n àlàálẹ̀ fún yìí o ẹ̀yin agbófinró kẹ kóòtù wa o àwọn tó regionalism or self-determination àlàálẹ̀ o kò lè sí peter peter ojú ẹ̀ lágbàáyé táà ní jẹ̀bi yín o táà ní jàre ní sọ́rí táà ní jàre yín o kò sí peter peter ojú ẹ̀ lágbàáyé táà ní jàre yín o ẹ̀ jẹ̀ máa jẹ̀bi wa. It's either regionalism, the way we got our independence in 1960, or self-determination. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Tẹ́bá bá rí Yorùbá kan tó bá ní kan ọ̀dà lórí méjèèjì. Ẹ sọ pé ṣẹ́jẹ̀ Yorùbá wà lára ẹ̀. Ìkan méjì wọn lálẹ́ o, wàá mú kan nú ẹ̀. Tẹ́bá rí Yorùbá kan tó ṣe kò sí kan tó ta lórí méjèèjì. Ẹ káwa bá ṣe wà ẹ̀yìn ó lè. Ẹmọ̀ báwọn míì wà tó jẹ́ inú àwọn ìran wọn ní ti jù ú. Àwọn èèyàn kan wà tó pé they are inferior human beings. Gbogbo èèyàn tó bá bá pàdé wọn máa wà inferior to them. Àwọn Yorùbá kan wà tó pé wọ́n ti bá dé pé tó bá rí Fúlàní wọ́n wà inferior to Fúlàní. Àwọn kan wà tó dẹ̀ lórúkọ tó ti di president tó bá rí ẹni àkàn ní ilẹ̀ Fúlàní á máa gbọ̀ pẹ̀lú ó ti di president ọmọ Yorùbá ni o. Tó bá yọ wá Yorùbá tó jẹ́ first class kò dúpọ̀ ṣùgbọ́n tó bá rí ẹgbẹ́ àtó jẹ́ first class ọmọ máa tàn ní ọmọ àgbàdo àkàlẹ́ ó lè jẹ́ president lẹ́yìn ìdí ọmọ Yorùbá ni. Mi ò dárúkọ amúdárúkọ. Adẹ̀yẹ arábọ̀ Yorùbá kan náà tó ti jẹ́ gọ́fúnà ibì kan rí 2000 tó bẹ̀rẹ̀ ní control governor state yẹn nílùú kan nílẹ̀ Yorùbá. Tó bẹ́ẹ̀ tó bá ti rí third class ọba third class Fúlàní àmọ́ ọkàn ní highness owó tó bá rí àmọ́ ìdúró ṣùgbọ́n tó bá rí ọ̀nà ọ̀fíìsẹ̀ kò ní gbọ̀n o tó bá rí Aláàfin kò ní gbọ̀n o pẹ̀lú akọ ọlọ́pàá wa fi bá wọn sọ̀rọ̀ wàlíyà sàlíyà kájà. There is one Queen of England. Queen of England yìí tó bá ti lọ sí supermarket ó máa ń mú nǹkan amúsákò. Àwọn èèyàn náà ti rí pé ó ní ní queen ó wá wà disgrace tó bá ti mú kíní yẹn wọ́n ti mọ̀ pé kíní yẹn ti ń ó ní àrùn kan ni tó bá ti ń ṣe tó bá ti fẹ́ ṣe tó bá ti mú nǹkan yẹn báyìí òun ti rò fún òfin musákò wọn rí kámẹ́rà yẹn rí àwọn yẹn ara yọ àlọ́sọ̀wọ́ yẹn tó bá ṣe ayọ̀ tí ó ti kó ìmọ̀ àdúgbò ìkókó supermarket yẹn àbí mọ́ yẹn wọ́n ti mọ̀ máa dọ́gbọ́n lọ sanwó yẹn kí kó ìmọ̀ àgbà lè disgrace. Ìwọ tó bá ti disgrace traditional tó ti disgrace traditional school ẹ o ti disgrace function ẹ. Ìwọ tó bá ti disgrace orí àpèrè àwọn ọba ìlú yín o disgrace function ẹ. Wàá manage wọn ni. Ọ̀rẹ́ mi lọ́ba tó wà yẹn a manage ara wa ni o. Oníbàyè àbá a manage ara wa. Ẹ bá lè jọba yìí, ó gbúdọ̀ wọ́n lẹ̀, ó gbúdọ̀ disgrace wọn. Torí o lè sọ pé gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá sì sábà 2003 hours. O lè ní gbogbo ọlọ́ba wọn ṣe o. Èèyàn ni ó. So
ṣèlú wa kọ́kọ́ pọ́ ọba wa lé ìjọba ìlú mi lọ tó o bá pọ́ ọba lé ìjọba ìlú mi lọ òun ta lè Yorùbá nìyẹn tó mo bẹ̀ yín gẹ́gẹ́ bí ọmọ Olùduwà rere ẹnu rẹ̀ lórí láṣìwá ó bá ṣe máa bọ́ lóko ẹrú bí a ṣe máa bọ́ lóko ẹrú ló ṣe pàtàkì o. South Africa wọ́n jẹ́ ìyàwó 1994 òun ọgbọ́ lóko ẹrú wọ́n wà ní oko ẹrú about 150 years wọ́n dẹ̀ bọ́ lóko ẹrú in 1994. Tàbí wọ́n wọ South Africa lẹ́yìn Tambo Mbeki Airport. Welcome to Tambo Mbeki Airport. Gbogbo káńtà táwọn immigration wà wọ́n ní òyìnbó ló wọ́n wà mẹ́tẹ̀lẹ̀. Ṣùgbọ́n tí wọ́n wọ káńtà ẹlẹ́yìn ní South Africa nínú about 23 or 25 counters á sì lè máa lóyìnbó méjì bẹ́ẹ̀ ìlú ló wà lórí káńtà. Wọ́n jà fún un. Wọ́n pay supreme price. The killing of Soweto, they kill about 5,000 people in a day in Soweto. Ìlú kan wà ní Soweto, ẹgbọ́n Johannesburg, 5,000 people náà pàdé kan. The revolution of Cuba, àwọn tó bẹ̀rẹ̀ revolution 500 ní àwọn tó kú mẹ́ẹ̀ pọ̀ ní 32 lọ. But today, Cuba is an independent nation with their own sovereign. Nígbà tí COVID ṣẹlẹ̀ láìpẹ́ yìí, àwọn Cuba doctor làwọn Italian kó wọ Italian kó wá sí èdè nípa yìí. Ó sàn ẹ̀rọ máa gbèrè ayé wípé kó wà ní ayé ó wà nínú ẹrú oko ẹrú. So ọ̀rọ̀ tá à ń sọ fún yín kì í ṣe gìrìgìrì ọ̀pọ̀ ni torí tẹ bá ṣe gìrìgìrì yóò bá sẹ́ẹ̀tì yán o tẹ bá ṣe gìrìgìrì yóò bá máa ṣáyọ̀ lẹ́pàá ni yóò bá máa ṣáyọ̀ lẹ́pàá ni tó bá lè ní èmi ní Yorùbá ní ìwọ òkè ìwọ ní oyè ti ṣubú ṣùgbọ́n ó mẹ́ta kó fi ara ẹ pamọ́ kí Yorùbá wá fà jáde ó ní o òun ló ti ṣe láti jọ yìí òun ló wà láàrin èèyàn o. Ẹ káàbọ̀ padà. Ìbà Gani Adams ó là ń gbọ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn ohun tó sọ ó dẹ̀ wú ni lórí jọjọ ó dùn mọ́ mi ó jẹ́ nǹkan tínú dùn sí tí gbogbo wa náà gbọ́. Ṣé mọ̀ pé wọ́n ní olódodo ó máa ń nípọn láyà bí rẹ̀ ni pẹ̀lú gba àwọn àgbáríjọ àwọn àgbààgbà yìí ó dá mi lójú gbangba wípé pẹ̀lú ògo Ọlọ́run dúdú lọ́sàn máa so nígbẹ̀yìn fún wa. Ẹ ṣáà jẹ́ ká máa wò ká dẹ̀ máa bẹ lọ́hùn fẹ́yìn ọmọ Yorùbá tẹ́ ẹ bá nígbàgbọ́ pé ilẹ̀ Yorùbá sì lè dáa. Láìpẹ́ yìí gbogbo ala gbọ́ nípa oríṣiríṣi tí wọ́n sọ lórí olóyè Bọ́lá Ahmed Tinubu. Àwọn kan sọ pé ó ti kú àwọn kan sọ pé ó wà láàyè àtijọ́ tó ti ń sọ mi ò bá wọn dá sí torí mi ò nífẹ̀ẹ́ sí kémi máa gbé bad news tó bá ṣẹlẹ̀ sọmọ Yorùbá. Àwọn kan celebrate àwọn kan dunnú lábẹ́lẹ̀ but èmi dìídì má sọ̀rọ̀ sí i torí pé mo mọ̀ pé rọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ inú ọdún yìí tí wọ́n máa gbé pé Tinubu kú kò sí tó burú téèyàn bá sick. Lóòótọ́ ló jẹ́ pé bàbá yóò support ilẹ̀ Yorùbá àmọ́ ó ṣe ọmọ Yorùbá ni. I will be the last person tó máa bá wọn celebrate pé Tinubu kú. Now romance Tinubu pẹ̀lú Buhari ní àsìkò tá a wà yìí ó jẹ́ n tó bà mí nínú jẹ́. Mi ò dunnú sí mi dẹ̀ support olóyè Tinubu lórí ọ̀rọ̀ yìí. Kò dẹ̀ sí nǹkan míì because he wants to become president at all cost. Lélẹ̀ tèmi dẹ̀ mọ̀ pé láyé àti láyé àti láyé ìjọba tó wà ń bẹ̀ yóò lè gbéjọba fún Tinubu. Jẹ́jẹ́ mọ̀ pé lórí àìsàn tí Tinubu wà ní ìlú òyìnbó ìjọba Buhari wọ́n ní president Buhari lọ sálámọ̀ sí i. Ṣé wọ́n kújọ wà ní London lọ́wọ́lọ́wọ́ ni Buhari lọ fún summit kan ó wá dúró odò náà dúró gbàwòsàn wọ́n wá ló lọ sálámọ̀ sí Tinubu. Ẹ̀jẹ̀ àjọkà Buhari in surprise visit to Tinubu in London. The President Muhammadu Buhari on Thursday visited
Bola Tinubu, a chieftain of the All Progressive Congress, APC in London, United Kingdom. The president had traveled to London for the Global Education Summit on Financial Global Partnership for Education, GPE 2021 to 2025, which held on July 29th. Femi Adesina, presidential spokesman, had said Buhari is scheduled for a medical appointment after the summit and is expected back in the country in the second week of August. Meanwhile, Tinubu, a former governor of Lagos State, has been out of the country for over a month now. Following his prolonged absence from Nigeria, there had been unconfirmed reports alleging that Tinubu is sick and receiving medical treatment in London. However, Babajide Sanwo-Olu, the state governor of Lagos State, after a recent visit to Tinubu in London, insisted that the APC chieftain is hale and hearty. I want to see things for myself. It is just to put the minds and hearts of people to rest that there is nothing for us to worry about, Sanwo-Olu had said. A man has discretion as to decide when to go out of the country and when to return. It is his call. Below are photos of Buhari and Tinubu. Buhari, president Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wọ́n lọ fíṣítì olóyè Bọ́lá Ahmed Tinubu. Délé tó dẹ̀ jẹ́ pé òun la kà síta yẹn. Ohun tí wọ́n wá lọ sọ kò sẹ́ni tó yé. Ohun tí wọ́n jọ bára wọn wí lọ́hùn kò sẹ́ni tó yé. Ṣùgbọ́n níìsì kan gbé wípé ó ní láti jẹ́ pé lórí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ, ó ní wọ́n lọ bára wọn sọ. Èmi ò mọ nǹkan tí wọ́n jọ bára wọn sọ o. Bákan náà nínú ìròyìn míì, ó ní ọ̀gágun tó jẹ́ president Nàìjíríà gbà kan rí, Abdulsalam Abubakar, àwọn náà máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation, agitation of Yorùbá nation and agitation for Biafra nation. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n wí. Only the former military leader Abdulsalami Abubakar has narrated why he believes those agitating for secession will not succeed. He spoke at the Ibrahim Babangida Legacy Dialogue 2021 on Thursday. The former Nigerian ruler urged Nigerians to embrace their diversity and work towards maintaining unity. Even if you break Nigeria now, what are you going to do? When everybody, every Nigerians, everywhere, anywhere you go, in the village, you will find a Hausa man, a Yoruba man, an Igbo man, a Insecurity, and so on and so forth. So when you say you divided, when you say you divide, where do you draw the line with the intermarriages and so on and so forth? It is going to be very difficult. He advised Nigerians that all hands should be on deck to address the menace, calling on Nigerians to expose perpetrators of insecurity. So let us expose them to the authorities and let us put our hands on deck to tackle the security challenges. Nnamdi Kanu, leader of the indigenous people of Biafra IPOB and Yoruba Nation agitator Sunday Igboho, have been at the forefront agitating for secession lately. While Kanu is pushing for the actualization of Biafra, Igboho agitated for Yoruba Nation. However, both agitators are currently in the custody of security agents in Nigeria and Benin Republic. Opinion, you see, Oyinbo kan ní every man is entitled to his or her own opinion. This is the opinion of General Abdulsalami Abubakar. In táwọn rò lọ́kàn wọn ni wọ́n sọ yìí. Summarily ní Yorùbá, in tán sọ ni pé ajìjàngbara fún Yorùbá nation, ìpè fún Yorùbá nation àti fún Biafra nation. Àwọn tí wọ́n wà nídìí ẹ̀ yìí, wọ́n máa jákulẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn ni. Wọ́n nídìí ni pé tẹ́ bá sọ pé ẹ fẹ́ gba Yorùbá nation, ó fẹ́ lè má ṣàbúlé kan tẹ́ ẹ dé, tẹ́ ẹ ní bá Hausa, Igbo, Yorùbá, Ìṣẹ̀kírì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
wọ́n ní báàlẹ̀ ṣe wá fẹ́ pín wọ́n gbà tẹ́ bá gba Yorùbá nation. Èní nìyẹn lẹ́ẹ̀kejì ni pé wọ́n láìmọye Yorùbá ló ti fẹ́ Haúsá, àìmọye Haúsá ló ti fẹ́ Yíbò, àìmọye Yíbò ló ti fẹ́ ọmọ Haúsá. Intermarriages tó ṣẹlẹ̀ yìí báwo lẹ ṣe fẹ́ pín nígbà tí wọ́n bá gba Yorùbá nation tàbí Biafra nation. Wọ́n ní instead of ká máa call ká máa pèpè fún Yorùbá nation, wọ́n ní tó yẹ ká ṣe ni pé kájọ jókòó ní round table, kájọ sọ ohun tó bá ṣẹlẹ̀ gan, kíjọba Nàìjíríà mójútó insecurity. Mo dẹ̀ sọ rí níbi ìbàyìí wípé àgùntàn wa ewúrẹ́ wa kò lóhùn ò bá àgùntàn ṣe. Àgùntàn ló sọ pé ìyá òun ò bí dúdú. Tí nǹkan ní bí ọdún méjì sẹ́yìn ẹni mélòó ńlẹ̀ ní Yorùbá ló sọ pé àwọn fẹ́ pín. Tẹ́nikẹ́ni bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ kò sẹ́ni máa dá lóhùn torí pójú wa ò tí ì là. Fúlàní ló sọ fún wa wípé àwọn jọba lórí wa, páwọn fẹ́ gba gbogbo ìlú wa. Wọ́n dẹ̀ ń hùwà ẹ̀ náà a dẹ̀ ń rí. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n ń já àwọn èèyàn gbé, wọ́n ń gba ransom, wọ́n ń yìnbọn pa wọ́n, àwọn èèyàn tó lọ sóko bá àti ìjàta wọn àti ìjàta, bá àjẹpo wọn àti ìjẹpo, bá àjẹyọ wọn àti ìjẹyọ. Àwọn náà ń kó gbogbo ẹ̀ wá láti ilẹ̀ Haúsá. Àwọn èèyàn wa tó ń gbìn wọ́n dá wọn lọ́wọ́ kọ́, wọ́n ní wọn gbọ́dọ̀ gbìn kankan, tó bá gbìn wọn lọ pa wọn mọ́ko. Ohun tó fa wàhálà rèé. Ìdí rèé táwọn èèyàn fi sọ pé àwọn fẹ́ pín, ìdí rèé táwọn èèyàn fi sọ pé àwọn fẹ́ lọ. Tí ó bá sí gbogbo òṣì tó wà nílẹ̀ yìí ni ta ló kí ni lílọ ṣe jẹ́? Kí la fẹ́ lọ fún, kí la fẹ́ pín fún? Ẹ lọ wo gbàgbéje àwọn èèyàn ń lo òyìnbó tó wálé. Ẹ lọ wo gbàgbéje àwọn èèyàn, millions of people out there tí wọn tó wálé, tó dẹ̀ jẹ́ pé injustice ni wọ́n ṣe lé wọn lórí níbẹ̀, tí wọn tó gbélùú. Ìlú tọ́pọ̀lọpọ̀ ń gbé ìnira ló fi ń gbé. Wọ́n lè rí bó ṣe wù wọ́n torí kì í ṣe ìlú bàbá wọn. Ìtẹ́lómìn ṣe òtẹ́ lọ́rùn bẹ́ẹ̀. Ẹlòmíì ó ń fọ̀dí fárúgbó ń bẹ̀ ni. Péréte èèyàn ló ń ṣiṣẹ́ tó ṣe gbọ́ sétí inú àwọn tó wà ń lo òyìnbó. Ìlú òyìnbó láwa kan gbọ́pọ́n wà. Àìmọye níwà ń bẹ̀ tó fẹsẹ̀ gba geography ẹsẹ̀ kiri. Nítorí pé Nàìjíríà ò ṣe é gbé ni. Ilé tẹ́lómìn sanwó ẹ̀ lóṣù. Ó tó kọ́lé sí Nàìjíríà. Owó tó ń san lóṣù nílé fúnlé kan. Ẹlòmíì dẹ̀ mọ́géèjì lé ni ò lè ra lé ń bẹ̀, ó máa gé mọ́gé, àwọn míì mọ́géèjì lé. Òkè wá mọ́géèjì lé nìyẹn. Bó o tutọ́ lásán wá sọ tutọ́ allowance, tutọ́ tax. They live on taxation there. Gbèsè ayé tẹ́lómìn gbèsè gbogbo ohun tó ń ná dànù bẹ́ẹ̀ tó bá calculate ẹ̀ tó bá lóun kó wá Nàìjíríà fi ṣe wúre. Ẹlòmíì ní business Nàìjíríà kò tó wá bẹ̀ wá ṣe nítorí insecurity ẹ̀rù ń bá àwọn kan má jí wọn gbé. Ṣèbáwa náà rí tú tí wọ́n pa fún àwọn ambassador wa tó lọ sí Indonesia. Ọmọ Nàìjíríà tó wà nínú àwọn diplomat wa lọ sí Indonesia, àwọn tó lọ represent Nàìjíríà ní Indonesia nínú àwọn ambassador, àwọn crew wọn náà ń pè ní diplomat. Ẹni yẹn ń lọ láàrin street, àwọn security wọ́n dẹ̀ accosted, àwọn immigration wọ́n dẹ̀ accosted ẹ̀, you are in Nigeria, ó ní bẹ́ẹ̀ ni, who are you, where are your documents? Ìyẹn ní expect kó máa kó document kiri, àti pé bẹ́ẹ̀ ṣe ń wo òun diplomat lòun náà, diplomat ibo, wọ́n kàn bọ́ọ̀dù ẹ̀ sí mọ́tò ni, nìṣó lọ́fíìsì wa kó wá lọ authenticate who you are. Ibi tó ti ń lọ lọ́nà, ọ́fíìsì tiẹ̀ ni wọ́n sọ fún páwọn lọ, ọ̀tọ̀ níbi tí wọ́n gbé gbà lárákùnrin bá bogun ta pé ṣé kìí ṣe kidnapper tó wà nílùú yìí. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún lọ́rùn. Ẹ já wo fídíò yẹn náà kí n tí mò ń sọ ilé yìí wa mò ń bọ̀. Hey, mau, mau dipegangin deh, nane. Yeah, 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 yeah. My neck. No. I can't breathe. No, I can't breathe. You want I can't breathe. Huh? You go Indonesia, man. Huh? Indonesia. I can't breathe. My neck. My neck. No. My neck. My neck. Huh? Yeah. Yeah.
My neck! My neck! My neck! My neck! Ah! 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 Nggak usah takut, kita lawan, kita ajaran. Kita ajaran dulu. Ah! My neck! Ambil handphone langsung. ó lẹ rí yẹn wọ́n fún ní ọrùn ó bẹ̀rẹ̀ sí ní pariwo ẹni tẹ́rí tó ń pariwo yẹn lára àwọn diplomat wa ní lára àwọn tó ń tẹ̀lé ambassador lọ sí Indonesia ni o àwọn immigration wọn lẹ́rí tó ń máa náà dùn wọn yẹn ní àná òde yìí minister for foreign affairs Onyama òun náà wá jáde wá sọ̀rọ̀ ó láwọn ti gba full details lórí kí ni tó ṣẹlẹ̀ gan ẹ já gbọ́ nǹkan tí Onyama sọ. You are welcome, Your Excellency. You are welcome, Your Excellencies. I've come to brief you on a on an event that transpired about on Saturday evening. We understand Saturday regarding a Nigerian diplomat serving in Indonesia. A large number of you would have seen it trending, the video on social media, where he was being restrained by his neck in a moving car. When we saw this, we immediately, in the Ministry of Foreign Affairs, contacted the ambassador, our ambassador in Indonesia, who gave us a verbal account of what had transpired and confirmed that the video was indeed of a Nigerian diplomat in Indonesia, and that apparently this took place, this action, illegal action, took place during a roundup by Indonesian immigration officials or search for irregular and illegal migrants in their country. Now, the first thing we did was to request that the ambassador submit to us a full and comprehensive report of what happened, to reach immediately the home ministry, the Ministry of Foreign Affairs in Jakarta, to lodge a formal and a strong complaint against the actions of these immigration officers, because under international law, the Vienna Convention, diplomats and diplomatic premises are inviolable. And this was a clear breach of the Vienna Convention and an act of egregious international delinquency. Now, the following day, or yesterday, we summoned to the Ministry of Foreign Affairs the ambassador of Indonesia to Nigeria, and again complained in the strongest terms regarding what had taken place, totally unacceptable under any circumstances whatsoever. He, of course, communicated the report that he had received from his capital as to what had transpired. And later, yesterday, in the evening, we received a full and comprehensive report from the Nigerian ambassador in Indonesia, which we have studied and reinforces our previous position that there was absolutely no justification whatsoever for this treatment, for this kind of behavior against not only a diplomat, a Nigerian diplomat, but even if it had taken place against
any Nigerian citizen. It was totally unacceptable. And so what we have decided to do is to recall for consultations immediately our Nigerian ambassador in Jakarta, in Indonesia. And we will have full consultations at the highest level and decide what next steps to take, including a review, of course, of our relations with Indonesia. We have also requested the Indonesian government to take severe and appropriate sanctions against the immigration officials that were involved in this act of brazen criminality. So this is what I wanted to share with you, and to assure you and through you, the Nigerian public, that the Ministry of Foreign Affairs is taking all the necessary steps and strong steps too, and assures the Nigerian people that we will rigorously and robustly defend the interests of Nigeria and Nigerians anywhere in the world. And we'll call on you all to remain patient and calm as we get fully to the bottom of this, for our ambassador to arrive and for the consultations to take place. And we assure you that an appropriate response will be forthcoming. He was apparently in the streets, and they came up to him because the Indonesian immigration officials, we understand, around this time that that they are going around looking for illegal immigrants. And indeed, the ambassador of Indonesia, when he was here yesterday, confirmed that. And so that's what they were doing. And they apparently they went to him and asked him. They wanted to see his travel documentation to ensure that he had come in to Indonesia legally. And he protested, and he didn't have, unfortunately, it would appear, all his documentation with him. But he indicated that he was, a diplomat, and that he was in a position to prove that. And accompanied, and this was also confirmed by the Nigerian ambassador, accompanied them, or was willing to accompany them to their office, where he was ready to go and to assert that he was a diplomat and immune from prosecution and all that. So that was what happened. So he now got into the car with them and was going with them to their office. Now, at that point, as we understand it, he was left alone. He was not in any way, shackled or anything like that. But at a certain point, he felt that they had passed where he understood their office was, and they should have been going, and they proceeded beyond that. So he panicked and thought this might be a case of kidnap. And so he, apparently, started to shout. And again, this was confirmed by the Nigerian ambassador in the car. And then he had, I think, some instrument or the other he was able to get. And he wanted to attract the attention of passers-by, and was hitting it on the window of the car. And at that point, they now started to restrain him. And I think that was what came out in the video that was circulating. So this is, what was stated by the Indonesian side, and also confirmed by the Nigerian ambassador in his comprehensive report. With regards to the question by the Diplomat magazine, I think that was pretty much the same, along the same
lines. Where was he and what did he do? And then how is it being addressed, I think, was also asked, or how is it going to be addressed? So, the ambassador, the report has now come in, and, clearly there was no justification for what happened. He was a diplomat, credited, and so we are, as I said, when he returns, going to look into that, and also we're looking to see also what the Indonesian government is going to do. We've asked for sanctions, appropriate sanctions against these officials. I was also asked to speak to my counterpart, the Minister of Foreign Affairs of Indonesia. It's absolutely important for us that the Indonesian government accepts, apologizes, and understands that this was totally unacceptable, and that we see that the Indonesian government is going to address it with the absolute seriousness that it deserves. And we, on our side, will be able, during the consultations, to look at all the options that are available to the government, and we will take the appropriate measures. The Guardian raised the issue regarding other Nigerians in Indonesia. There is a large community of Nigerians in Indonesia, and we have a binational commission. We have a mechanism for bilateral cooperation with Indonesia, and the consular aspect of our relations is obviously a very important one, because there are so many Nigerians in Indonesia, and we have been having complaints about some of the treatment of the Nigerians, and it's something we've been engaging very robustly with the Indonesian government about. And again, this is some of the issues that we do have in a number of countries, and Indonesia is no exception, with a large number of Nigerians, a lot of whom are legal and doing well in the country, and a certain number, unfortunately, who are also illegal and irregular, and so our embassy and our mission there is spending a lot of time engaged in trying to address this issue of some of those Nigerians in Indonesia whose stay is not totally regular, and also who might be engaged in activities that are not altogether wholesome. You can see where you're coming from, actually, because obviously if it's somebody who is new and doesn't know that there are these regular, raids and so forth, and how to respond to it, that it could be, because of his being new. So yeah, that's an interesting question. Well, the reality is actually the opposite. It's a diplomat that is actually coming to the end of his time in Indonesia. He's actually finished his tour of duty in Indonesia. The first question regarding whether the decision that we will take regarding relations with Indonesia is dependent on what is decided on during the consultations after the ambassador has returned. Yes, the two are obviously linked. When we called the ambassador back for consultations, and those consultations be wider than the Ministry of Foreign Affairs. It'll be at the highest level of government, and we will then decide when we have all the elements, and other actors beyond Ministry of Foreign Affairs are also involved. So it will be
an all-of-government decision with regards to how we go forward with relations with Indonesia. Then there was a question about Bali, and yeah, I think that's slightly, not totally related to the issue that we are discussing here, but the MC can actually maybe give us some information regarding that, since that's actually within his purview. Then News Central was asking, what point do these authorities need to contact the mission in the various countries, or presumably, or these Nigerians need to contact the mission? They absolutely do. You know, what we ask all Nigerians, that whenever they go to a foreign country, their first port of call should be the Nigerian embassy or High Commission or whatever, to register themselves. You know, unfortunately, a large number of Nigerians do not do that. In fact, they actually do not even want the mission and embassies to know anything about them or where they are. And it's only when there's an issue, we see something in the social media, or they get into trouble, then they come, running to the embassies. So this is unfortunately what happens. But the ideal situation, and what we urge all Nigerians, whenever you go to a foreign country, please report to the embassy. Register with the embassy so they know where you are, your contact information, and can give you whatever support services you need. And of course, other nationals that also claim a Nigerian passport. Absolutely. So go ahead. Yeah. I mean, as the Honourable Minister has also pointed out, which is a fact, that you have a lot of people in a lot of these countries that claim to be Nigerians, or have Nigerian passports illegally, and we have to deal with this very often. The embassies have to deal with this very often on the issues of deportation. When some of them are being deported and returns, and you find out that that a lot of them are not Nigerians, and that's where our embassies very often intervene to reject some of the deportees being sent to Nigeria, because it's clear that they are not Nigerians. So I think that has one more question there. Is your question attended to? Sorry. Can you repeat it, please? Maybe you break down so I can hear you. Okay. Incident or okay. Yeah. So, sorry. Yes, I forgot. Yeah. Not to my knowledge. You see, because diplomats have immunity, and so these kinds of things should not normally do. Countries respect that. That if somebody shows that they are a diplomat, that they are sovereign, as it were. They're representing their countries, and so we have not had anything like this to my recollection. But of course, what has happened, I know, is that sometimes diplomats, especially with speeding, or there have been some cases where they have run afoul of the laws of the country, and the police have been called in, and so forth. But of course, the police cannot take any action against the diplomats. They can only make formal complaints. So ordinarily, if every country respects a treaty, the Vienna Convention, that they are all signatories to, they will diplomats' premises and the physical being are untouchable, inviolable by any country in which they are accredited. Thank you.
Mr. Brian, you need to see you. Okay. I cover for child. Yeah. So, I'll send you. gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́gbọ́n yẹn ṣùgbọ́n gọ́fìmẹ̀ntì nàìjíríà sáré dìde sí i nítorí wípé ó jẹ́ ẹni tí gọ́fìmẹ̀ntì mọ̀ tí wọ́n ránṣẹ́ mo fẹ́ fàṣkò sọ fún wa pé gbàgbéjì ọmọ nàìjíríà bẹ́ẹ̀ ni wọ́n witness irú injustice káàkiri gbogbo ayé tọ́dẹ̀ ń faramọ́ ẹbí àwọn tó wà lamẹ́ríkà lérè ẹbí àwọn tó wà London lérè ẹbí àwọn tó wà ní Dubai lérè kódà tó fi dórí Saudi àìmọye injustice tẹ́lómi witness tí ò lè sọ̀rọ̀ torí pé ó mọ̀ pé òun ṣáṣì rí jẹrí mú bí ibi ṣáṣì rọrùn díẹ̀ ju Nàìjíríà lọ so nǹkan tí Absalam sọ yìí kì í ṣe nǹkan tá a lè ṣe kì í ṣe nǹkan tí ò possible èmi gan will be the last person to have support Yorùbá pé kí Yorùbá dápín but in town witness yìí ń kọ́ injustice tán met lórí wa ń kọ́ àwọn ọmọ wà lé gbàgbéje certificate wọn kàn sóyìnbó sí lójoojúmọ́ ni wọn ò ríṣẹ́ fi ṣe àwọn ọmọ tí yín tó dẹ̀ jẹ́ primary six holder wọ́n ń jọ̀gá láwọn ọmọ wa lórí go to federal ministries all over Nigeria àwọn ọmọ wọn ló kún bẹ̀ ló head ẹ̀ kiri adé sọ pé wọ́n Nigeria we truly wọ́n Nigeria àwọn ọmọ wọn northerners ni wọ́n held go to key post in this country àwọn ọmọ wọn ni wọ́n head ẹ̀ kiri ọmọ Yorùbá mélòó ló jọ̀gá l'Àbújá wọ́n ń dá wọn jọ́ kan sìn tó bá máa gbọ́ onídùúró wọ́n á ní kó lọ wá ẹnì kọ̀ọ̀kan kó lọ wá ẹni méjì wá tó máa jẹ́ onídùúró ó gbọ́dọ̀ ní landed property ó gbọ́dọ̀ ní CFO ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ level 14 Yorùbá mélòó ló ń jẹ́ level 14 nílẹ̀ Haúsá ní Àbújá àwọn Haúsá àwọn Fúlàní ẹgbẹ́ wọn ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ wọ́n mọ àwọn justice yẹn mọ tó ń ṣe gbogbo àwọn judges tẹ́ rí yẹn tó ń sọ pé kán lọ mú èèyàn méjì wá tó máa jẹ́ level 14 l'Àbújá wọ́n ti mọ̀ pé kò sí tó jẹ́ ọmọ Yorùbá wọ́n mọ̀ pé kò sí level 14 tẹ bá rọmọ Yorùbá tó wà l'Àbújá tó wà ministry kan level ó pọ̀ jù ó highest ìwé level 10 torí àwọn ọmọ tí wọn náà máa wà lókè pàápàá a dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà lórí education is nothing to write home about àwọn ọmọ tí yín ò kàwé àwa kàwé kọjá bẹ́ẹ̀ professor ló máa ṣọmọ ọ̀dọ̀ fún ordinary primary six holder second position làwọn máa wà gbogbo gbà ẹ̀yin ọmọ yìí ló wà first position ẹ̀ sọ pé èyí tó àwọn èèyàn rí ní tí wọ́n fi sọ pé ó da àwọn fẹ́ pín àwọn fẹ́ lọ ìdí nítorí fífẹ́ náà fẹ́ lọ náà àgùntàn sọ́mú gbogbo gbà máa sọ pé wúrẹ́ ò sọ pé òun ò bá àgùntàn ṣe bẹ́ẹ̀ tá àgùntàn ló níyà òun ò bí dúdú gbàtẹ́yìn náà tó jẹ́ pé gbogbo gbà àfi kẹ́ máa jẹ gàba àfi kí ìran yín máa jẹ gàba lé Yorùbá lórí. Why wouldn't Yoruba say they want to go? Why wouldn't Igbo say they want to go? That is it. The worst part, the funnest part ni pé Yorùbá ló ń ṣiṣẹ́ tí gbogbo Nàìjíríà ń jẹ. I am stand to be corrected. Yorùbá ló ń ṣiṣẹ́ tí gbogbo Nàìjíríà ń jẹ. That is why they don't want us to go. Ẹ wo pátá wa regional government tí Yorùbá dá wà. Tó bá tiẹ̀ máa gbà rárá pé kán má pín. Tó bá láwọn máa ṣe gbogbo nǹkan tó dẹ̀ ṣe tari. Wọ́n á fi Yorùbá lẹ̀ kó máa náwó tó bá pa nílùú ẹ̀ sílùú ẹ̀. Kò sí pé ká máa pawó ńlẹ̀ Yorùbá kán máa kó lọ Haúsá kán lọ máa fi pín kán lọ máa fi tọ́jú àwọn èèyàn wọn kán máa fi yà jẹ ilẹ̀ Yorùbá lọ. Most of titi wa káàkiri tó jẹ́ ti federal o lè rí ní 10 minutes láì tẹ clutch. You cannot zoom for 5 minutes pàápàá ní gbogbo federal road. I'm stand to be corrected. Nílẹ̀ Yorùbá yìí ẹ sọ tó dáa jù tó jẹ́ pé o lè rìn gẹ́gẹ́ láìsí problem. Ẹ mọ ọdún tó ti ń ṣe Lagos Ìbàdàn expressway ẹ mọ iye years tó ti ń ṣe. Goodluck yà ó wà wọ́ọ̀dẹ̀ wọ́n frustrate ẹni Ọbásanjọ́ àwọ̀dẹ̀ wọ́n frustrate ẹni ẹ lọ sí títì tí wọ́n lù wọ́n. And we say we are one Nigeria. Lóòótọ́ la ti fẹ́ra wa lóòótọ́ ni oníkálùkù láti ní ìtawófù láti ń gbélé ara wa lóòótọ́ láti ń gbélé wa lóòótọ́ láti ní businesses káàkiri but when we supposed to call a spade we must call it a spade. Ẹ̀gbọ́n kan tí Gani Adams sọ ó lọ́lọ́run ò ní gbé tọ̀hún jà ẹni tí yà ń jẹ tó kọ̀ láti pọ̀ lọ́hùn pé enough is enough ní tí mo jẹ ìtó ẹ̀yin náà kú fojú ara yín wò nú fídíò yẹn. Ọmọkùnrin diplomat yẹn wọ́n ń take action Nàìjíríà ń take action nítorí wípé ó jẹ́ ọmọ Nàìjíríà ni nítorí pé ó jẹ́ alágbára ni àìmọye ọmọ ọ̀lẹ àìmọye ọmọ tí ò jẹ́ nǹkan kan tó wà nílùú òyìnbó kiri bẹ́ẹ̀ tí yà yẹn ń jẹ seriously.
kí ni ká ṣe sí ṣé kọ́ máa wò ni tẹ bá túlù ṣe túlù ìwà pa everybody lè gbé bí kí láwọn èèyàn wá ń wá kiri ní yíyà kan mo rántí kéèsì yẹn kóòchì tèmi gbà tèmi ṣì ń sáré kóòchì mi sọ fún mi pé there was a year tí wọ́n fún àwọn nígbà táwọn lọ sáré Olympic wọ́n náà wá fáwọn appointment wọ́n ní káwọn dúró sọ́hùn ní Ministry of Sport wọ́n gbà wọ́n síbẹ̀ pé kìíní náà káwọn máa sáré fún Amẹ́ríkà ẹlẹ́ẹ̀kejì àwọn Ministry of Sport máa san salary fáwọn wọ́n láwọn wá wò pé èlò náà fẹ́ san àwọn wá calculate àwọn pé ìyá ni máa fi jẹ́ra mi ń bì kí n dúró bíi ti báwo kí ká sọ pé wọ́n fẹ́ máa san $10,000 fún wọn kó dẹ̀ jẹ́ $10,000 yẹn kò tó $1,000 Nàìjíríà wọ́n wá fún yẹn wò pé ṣé mi máa gba $1,000 lóṣù $10,000 tí $1,000 ni ló jẹ́ Nàìjíríà bọ́n ṣe dúró níbàwọn ṣe dúró nìyẹn nítorí pé ìlú dáa nígbà yẹn security wà owó dẹ̀ wà ìtí mò ń sọ it was bóyá bíi 1980 bíi 1980 Olympic ni kóòchì mi sọ fún mi pé kí òun ò wá mọ̀ pé Nàìjíríà máa padà dà báyìí wọ́n jẹrun wọ́n dàrú àwọn olè wọ́n bà gbogbo ẹ̀jẹ̀ wọ́n dà lóru wọ́n fọ́ lójú ẹ̀ wá sọ pé nígbà tí Awólọ́wọ̀ tó ń ṣe prime minister wa Awólọ́wọ̀ ṣe premier rádà tó ṣe premier western region ẹ wo bí ìlú ṣe rí àwa la kọ́kọ́ first tower building ní Nàìjíríà ṣèwò Cocoa House nìbàdàn Yorùbá ló ní the first television station in the whole Africa. I enjoy free health services, free education ní the whole western Nigeria which is ilẹ̀ Yorùbá ọ̀fẹ́ làwọn èmi jẹ́ nínú free education Awólọ́wọ̀ tá a máa ń kọ nígbà free education Awólọ́wọ̀ ló lè ṣe wọ́n fún wa ní kọ́ọ̀pù tí wọ́n ya Ogun State sí lára green báyìí wọ́n dẹ̀ ń ṣe oúnjẹ fún wa oúnjẹ tó jó oúnjẹ gidi wọ́n dẹ̀ ń fún àwọn teachers wa ní commodities ẹ̀yin tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ yẹn já mi nírọ́ almost every time làwọn ẹnu wọn mo ti kọ́ gbọ́ commodities rí ẹnu àwọn teachers wa wọ́n máa fún wọn lóróró wọ́n máa fún wọn rice tó máa gbé gbogbo ẹ̀ lọlé èmi ti máa forí rù rí gbà mọ́ primary 6 ọ̀fẹ́ ni wọn ò gbowó lọ́wọ́ wọn o owó tá ń palẹ̀ Yorùbá tígbà tó ń wá tó jẹ́lẹ̀ Yorùbá ló ń wá nǹkan rọrùn ilé ọ̀fẹ́ everything ọ̀fẹ́ àìmọye housing estate ni wọ́n kọ́ lọ táwọn teachers wa ń gbébẹ̀ táwọn staffs wọn ń gbébẹ̀ free of charge àwọn ọmọléèwé gan mọ̀ pa nkàwé ìwé wa was very standard à ń lọ sílé ìwé ọ̀fẹ́ ìwé tó fún mi ní primary 1 mo lò wọ primary 2 wọ́n gbà lọ́wọ́ mi primary 2 wọ́n tún fún mi tuntun mi ní primary 2 mo rántí mo ń recollect gbogbo bọ́n ṣe fún wa ń wé yẹn wọ́n ti bá wa fi kàlẹ́ndà wọ́n ti bá wa fi ráàpù ẹ̀ kó bá máa bàjẹ́ torí àwọn míì tó ń bọ̀ tí wọ́n máa tún wé yẹn lò tàbádé primary 2 wọ́n á gba ti primary 1 lọ́wọ́ wa complete tó bá ti complete ẹ̀ wọ́n á máàkì tó wọ̀ bá sọnù wa lọ́ra torí pọ̀fẹ́ náà kò fún wa and our education was standard àwọn teachers wa ń kọ́ wa pẹ̀lú dùnnú àìmọye òyìnbó tó ń wọ̀lú wa wá àwọn Gani àwọn olùwà wa kọ́ wa níwèé torí pé owó wa value Nàìjíríà kì í ṣèlú tó yẹ kó ríran mara máa báyìí India ló kọ́ mi ní physical and health education nígbà tí mo wà ní secondary school India ẹ mọye owó wa ń gbà náà ẹ wá fọ́ gbọ́ ẹ̀ lójú tán ẹ̀ tó sì ń jẹ gàba lé wa lórí àníkàwọn èèyàn máa lọ àwọn èèyàn á lọ nàún kò sọgbọ́n ẹ jẹ́ ká padà kí Yorùbá máa tẹ́kì ara wọn kó jẹ́ pé inú owó tá a bá ń pánù ìlú wa náà ló máa dúró ilẹ̀ Yorùbá náà ló máa dúró kó fi tún ilẹ̀ Yorùbá ṣe ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ fọdún mẹ́rin káwo kí ló fẹ́ ṣẹlẹ̀ àtẹ̀yìn ọmọ alẹ́ Yorùbá náà tẹ̀ ń sọkúsọ lẹ́nu ẹ rí pé àwọn ọmọ ayé aríṣẹ́ àìmọye ọmọ tó graduate tó wà nílẹ̀ tí ò ríṣẹ́ kankan ṣe láti sọ wí ẹ̀ sẹ́yìn ẹ jẹ́ kó ní kálukú dúró lórí ọwọ́ ẹ̀ àwọn ọmọ wa tó ń lọ fún Olympic tẹ́ bá gbọ́n táwọn ọmọ yẹn sọ lẹ́nu kẹ́ máa sọ fáwọn ọmọ yẹn pé ọmọdé sì ní kí lẹ fẹ́ fowó ṣe torí pé corruption ó ti fọ́ wa ní fún lu yìí wọ́n sọ fáwọn ọmọ yẹn pé afúnyín opportunity ní kẹ́ wá mọ̀lù Olympic wo lẹ̀ ń ṣe ẹ kàn wá mọ̀lù ẹ má wọ̀rì láwọn ọmọ tí wọ́n ní kàríà tẹ́ fẹ́ bà future wọn jẹ́
allowance wọn ẹ̀ fún wọn. Mo ń bọ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ direct lẹ́nu ọmọ tó lọ Olympic fún Nàìjíríà. Tẹ́tí rọ́ tí mò ń pa àwọn tá a gbójúlé nìyẹn, ìlú tá a fẹ́ dúró sí nìyẹn full. Wọ́n ti bàálù ìjẹ́ kò sí solution, àwọn Ọlọ́run nìkan ni solution ẹ̀. Lọ́dọ̀ tèmi náà my own conclusion lọ́dọ̀ mi ó ní pé ẹ jẹ́ kí Yorùbá máa lọ, ẹ jẹ́ ká máa jẹ́ administration fún gbogbo owó tá a bá ń pa ní region wa. Mo fẹ́ kí ilé ayé padà sí ìgbà táwa wà ní primary school and my early years in secondary school. Lẹ́yìn school uniform àti bàtà, I could still remember vividly gbogbo primary school mi lè sọ pé iye tí mo san rè throughout my primary school. Wọ́n ti máa kọ́ sí Ministry of Education, wọ́n máa kọ́ sí chair àti table star low school. Láyé sí àwọn ọmọ ló forí ru school lọ́n forí ru chair lọ public schools. Wọ́n ti máa kọ́ sí free education, free. Owó tí mo fi ṣe G2 mi ìsọkọ́bọ̀ ọ̀fẹ́ la ṣe. Common entrance táwọn ọmọ ń ṣe sí ẹ̀mọ́ ìtàn sàn. Country kan mo gbọ́ pé wọ́n láwọn ọmọ wọn rí ọmọ kankan ní private schools, àwọn private schools ti school nítorí pé public school jẹ́ kán rọ́mọ. The public school was just too standard. Mi ìrántí country yẹn mọ́, mo rí lórí Facebook láìpẹ́ yìí that all private schools in those countries they've all been locked down. Wọn ò rí iṣẹ́ ṣe mọ́. Níbí public school ló ń close down, private school ló ń gbèrú sí. Àwọn wo ló ní private schools? Iṣẹ́ àwọn tó wà nípò náà ní private school wọn ló ń tóbi jù. Ọmọ mẹ̀kúnnù tí ò bá wá rówó san òun á máa lọ public school tí ò ní mínì. Tójò bá rọ̀ á máa rọ̀ pa wọ́n. Ìmí school míì ti ẹ̀wà tó jẹ́ pé òkúta báyìí ni wọ́n fi ń kọ̀wé school. Orí òkúta náà jókòó, ilẹ̀ ni wọ́n máa gbéwèé sí tán máa fi kọ̀wé. Ní public school Nàìjíríà ẹ mú gbogbo ẹ fọ́ lójú, ẹ mú gbogbo ẹ dà lójúrú tán, ẹ wá ń sọ pé kinní kan. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyàn ṣe o, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wo program tèmi náà ẹ ṣe gan. Ìwọ tó wà lórí channel yìí tó ò tí subscribe fún wa ó ṣe bẹ́ẹ̀. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, ẹ bá mi click lé lórí. Bákan náà ibi tí wọ́n fà mí aago sí yẹn notification bell náà pé ẹ click lé lórí. Ẹ jẹ́ ká jọ kọ́ ọmọ olùbọ̀ ẹ darapọ̀, tí n bá ṣe fídíò mi ẹ máa rí. Bákan náà ni pé ìwọ special Monze, mo ṣe ládùúrà pé kọ́ lọ jẹ́ kó o tún gbé fídíò yìí o, kó o túbọ̀ máa kó bára ẹ sí dáadáa. Gbé eléyìí náà dáadáa kí n lè ní evidence to proof dáadáa against ẹ. I have taken legal action on you and very soon you shall be served. Mo mọ bí mo ṣe lè get ẹ. Every of your datas are with me now. So rántí pé Koiki Ọláyọmí ti pè ẹ́, o refuse láti listen, don't worry. I will take legal action on you and I've even started the process. Gbé eléyìí náà kó post ẹ̀ sínú page ẹ kó túbọ̀ máa kóra ẹ̀ sí. Àdúrà mi sọ́lọ́ ni pé gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ má delete ẹ̀ filẹ̀. Títí tí màá tún fi pàdé ká tún máa fi wá padà sórí ètò yìí. Ẹ jẹ́ ká rántí pé a ti di bàbá gbàgede ìmọ̀, bàbá gbàgede ìmọ̀ TV ládẹ̀ ń jẹ́sìn, bàbá gbàgede ìmọ̀ TV ládẹ̀ ń jẹ́sìn. Lágbára Ọlọ́run èmi náà ni màá wá o, ẹ̀yin náà ni màá bá. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Títí tá tún fi pàdé, èmi bàbá gbàgede ìmọ̀ ló ń sọ fún wa pé láyọ̀ o. Lẹ́ẹ̀kan sí kí n tó lọ, ẹni tó bá sì wà lórí gbàgede ìmọ̀ channel tí ò tí kú òǹbẹ̀ tó wà ńbẹ̀ tí ẹ wá subscribe sórí bàbá gbàgede ìmọ̀ TV tá ṣẹ̀ṣẹ̀ wà yìí, ẹ má jẹ́ ń tàn yín, by the end of August pẹ̀lú ògo Ọlọ́run máa delete channel yẹn kúrò nínú YouTube pátápátá. Máa delete channel yẹn kúrò nínú YouTube pátápátá. Mo sì mọ̀ọ́mọ̀ filẹ̀ láti fi odindi oṣù ìdélẹ̀ pè yín wá sí new channel wa ni o. Pẹ̀lú ògo Ọlọ́run mo post ìjọ kan síbẹ̀ bóyá jẹ tàbí jẹrin, mistake ni. Mo ti post tán kí n tó rí pé gbàgede mọ̀ orí gbàgede mọ̀ mo wà. Mi mọ̀ pé òun ni mo wà nú ẹ̀. Nígbà tí mo dẹ̀ post ẹ̀ tán
kò ju ṣẹ́jú márùn lọ lèèyàn 1000 plus ti wò. Mo ní kí n má wọrí kí n filẹ̀. Mo mọ̀ pé àwọn àkà yẹn náà ni mo post ẹ̀ fún. Mo fún wọn lówó yẹn kan lọ kó bí nǹkan kan bá wà ń bẹ̀ rárá. Ìbájẹ́ $10 náà san, ìbájẹ́ $5 kan kó as usual. Bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run by the end of this August inshallah máa delete channel ẹ̀ pátápátá kó lórí YouTube. Ìwọ tó bá sì wà fẹ́ máa wo program mi mo bẹ̀ mo dẹ̀ rọ̀ ẹ́ padà nísìn kó wá subscribe sí orí Bàbá Gbàgede Ìmọ̀ tá a wà nísìn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká tún pàdé nígbà míì tí n bá tún gbé tó wá. Èmi Bàbá Gbàgede Ìmọ̀ ló sọ fún wa pé